Hallelujah. God bless you all. Mo kí wa lórúkọ Ọlọ́run Bàbá Ọmọ àtẹ̀mí mímọ́. Orúkọ tèmi ni Daniel Ọláyíwọlá Túnníṣe. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, torí pé ó ní oore ọ̀fẹ́ láti wo fọ́nrán yìí, ó ń gbọ́ mi, ó ń wò mí. Lórúkọ Jésù Olúwa, àánú Ọlọ́run lórí ayé rẹ kò ní pin. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ lórúkọ Jésù kò ní gbẹ. Mo sọ bí Ọlọ́run tí ń bẹ láàyè, ẹni tó ní májẹ̀mú, lórúkọ rẹ̀ ni mo sọ, àtìlẹ́yìn Ọlọ́run fún ayé rẹ kò ní kú o. Ní gbogbo ìgbà, ní gbogbo wákàtí, ní gbogbo àkókò, ìṣẹ́jú tàbí èyíkéyìí àkókò tó bá ọ lórí èpẹ̀, lórúkọ Jésù, ojú ò ní fi ọjọ́ kankan tì ọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ọlọ́run ògo ni forúkọ yín fún oore ọ̀fẹ́ tó fún wa ní wákàtí àgbéyìnga ẹgbà ọpẹ́ wa. A tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run fọjọ́ tòní lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ̀mí àwọn wòlíì wá dàpọ̀ mọ́ wa. Bàbá ayérayé, ró ọ̀rọ̀ rẹ lágbára. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ bá wa dàpọ̀. Etí tí ó gbọ́ lórúkọ Jésù kán rọ̀ wá agbára rẹ. Ẹnu tí ó sọ lórúkọ Jésù kó gba ìdìlámúrè. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, wọ́n tó lórí ọ̀fẹ́ láti gbà á bí Ọlọ́run ti ń bẹ láàyè, ọgbà ayọ̀ àti ìgbéga ayé rẹ yóò sì dára fún ọ. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run gbọ́ àdúrà. Mo wà nínú ìwé òwe orí 20 ẹsẹ̀ 29. Ìwé òwe orí 20 ẹsẹ̀ 29. Ó kà báyìí. Ó ní ewu ni adé arúgbó, ògo àwọn ọ̀dọ́mọkùnrin sì ni agbára wọn. Ó ní ògo àwọn ọ̀dọ́mọkùnrin ni agbára wọn. Dájúdájú ó yé mi dáadáa, tó bá yéwọ náà bí ó ṣe wí, bí ó ṣe kà á, bó ṣe sọ yìí lọ́wọ́ nínú Bíbélì rẹ̀, tó bá yéwọ náà bẹ́ẹ̀, tí ò bá ti sí ògo mọ́ kò sí agbára. Bẹ́ẹ̀ ni, tí ò bá ti sí ògo mọ́ kò sí agbára. Kéèyàn fi gbogbo apá ṣe iṣan, kó fẹ̀ ní àyà, kó fẹ̀ ní igẹ̀, ká máa wo ènìyàn bí gìrìpá. Tí ò bá sí ògo kò sí agbára, gìrìpá lásán ni. Tí ò bá sí ògo, ẹrú ni yóò ṣe. Kéèyàn kéré lọ́jọ́ orí, kó tún jẹ́ èèyàn pẹlẹbẹ, àní kí apá rẹ̀ ó tẹ́rẹ́, àní bó ti lè wù kí stáṣọ̀ rẹ̀ orí kó má ga, bó ti lè wù kó orí láyé, tí ògo bá wà lágbára mọ̀ ní ọ. Ọba ò fẹ́ gbóhùn rẹ, ìjòyè ò fẹ́ gbóhùn rẹ, olóṣèlú á fẹ́ gbọ́ ọ, ọkùnrin á fẹ́ gbọ́, obìnrin á fẹ́ gbọ́ ọ, gbogbo èèyàn ó péjọ, wọn ò ní ìwọ là ń retí, ohùn rẹ la fẹ́ gbọ́. Ìwọ kọ́ ló ń sọ̀rọ̀, ògo Ọlọ́run nínú ayé rẹ ló ń fọhùn. Bẹ́ẹ̀ ni, ògo Ọlọ́run nínú ayé rẹ ló ń fọhùn. Ògo ọ̀dọ́mọkùnrin ni agbára wọn. Wọ́n sọ pé tọ̀dọ́mọbìnrin o, wọ́n ní ògo ọ̀dọ́mọkùnrin ni agbára wọn. Ṣùgbọ́n ọmọbìnrin náà láìsí ògo kò sí agbára lọ́wọ́ ẹ̀. Ìyàlẹ́nu kan àti ìbẹ̀rù, ìbànújẹ́ kan tó wà nírú àsìkò yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ògo ni àgbèrè ti gbé mì. Ọ̀pọ̀lọpọ̀ ògo tó jẹ́ agbára ọmọkùnrin ni ẹ̀ṣẹ̀ ti paná ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ògo tó jẹ́ agbára ọmọkùnrin ló ti sọnù tá a rí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ògo ló ti bọ́ lọ́wọ́ ẹni tó ní ògo, tó ń gan fúnra rẹ̀ ò mọbi tó ń lè wá sí, kò mọ̀wọ́ ẹni tó bọ́ sí, kò mọbi tí ó ti mú un. Ó wá jẹ́ kéèyàn lásán kan pọ̀ nínú ayé. Tó lóṣèlú kan bá dìde nísìn, á gbé owó ńlá kalẹ̀, á ní ẹ bá ń wá àwọn ènìyàn lásán. Ó wà nínú Bíbélì náà bẹ́ẹ̀. Bíbélì nínú ìwé Onídàájọ́, ó ní Abimélékì lọ sí ìdílé bàbá rẹ̀, ó lọ kó owó nínú òrìṣà ìlú ìyá rẹ̀, nínú òrìṣà ilé ìyá rẹ̀, ó lọ kó owó ń bẹ̀, ó sì fi bẹ àwọn ènìyàn lásán lọ́wọ́ ẹ̀, nítorí wípé ó fẹ́ jọba lórí àwọn ọmọ bàbá rẹ̀. Abimélékì ọmọ Gídíónì ni, ó fẹ́ jọba lórí àwọn ìdílé bàbá rẹ̀. Ó wá lọ kó owó ní ìdí òrìṣà ìyá rẹ̀, ó lọ fi bẹ àwọn ènìyàn lásán lọ́wọ́ ẹ̀. Látìgbà náà làwọn tí ológo wọn ti pọ̀ nú ayé. Lásìkò yìí náà bákan náà èèyàn lásán pọ̀. Tó lóṣèlú kan bá dìde nísìn, á kówó síta, á ní ẹ bá ń wá àwọn ènìyàn lásán tí ó tẹ̀lé mi lẹ́yìn, tí wọ́n máa jà níwájú mi,
àwọn ọmọ ìgboro náà wà mọ dásà kan wọn á ní ẹrú ikú, wọn láwọn ẹrú ikú tó tẹ̀lé orúkọ kejì táwọn èèyàn lásán ń jẹ́ nìyẹn, òní ẹrú ikú, àwọn tí wọ́n ti tara wọn fún ikú wípé àkókò yòówù kò kú sógo mọ́, àkókò yòówù tí ikú bá dé àwọn ti dẹrú ẹ̀, àkókò yòówù tí èṣù ń wá ẹni tí yóò pàjẹ àwọn ti dẹrú ẹ̀, nítorí àwọn ń gbégbé ayé àìlógo ni àwọn ti di ènìyàn lásán, wọ́n ti di ènìyàn yẹpẹrẹ, kò sí ògo láyé wọn mọ́. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ kan tí màá sọ fún ọ lélẹ́yìí, ibi yòówù tí ògo rẹ bọ́ sí, ọwọ́ ẹni yòówù tí ògo rẹ sọnù sí, ibi yòówù tó o tiẹ̀ ti wá o ò rí mọ́, tí ògo ènìyàn bá bàjẹ́, ògo Ọlọ́run wà ńlẹ̀, ògo Olúwa wà ńlẹ̀ fún ọ láti lò. Kìkìdá tó nílò ní kó gba Jésù lólúwa àtolùgbàlà rẹ. Tó o bá ti gbà lólúwa àtolùgbàlà rẹ, ògo tí Ọlọ́run ò ṣe é bàjẹ́ yóò daṣọ ògo bò ọ́. Ayé ò lè paná ẹ̀, ọ̀tá ò lè paná ẹ̀, òkùnkùn ò lè dí lọ́wọ́, torí ògo Olúwa ni. Ògo tiẹ̀ ní wọ́n lè gbà, ògo tiẹ̀ náà lè pa, wọ́n lè pa ògo Ọlọ́run nínú ayé rẹ. Nǹkan kan tó ní láti ṣe náà ni kó o padà wá sọ́dọ̀ rẹ̀. Tó o bá ti padà wá sọ́dọ̀ rẹ̀, tó o fi ayé rẹ fún un, tó o gbà lólúwa àtolùgbàlà rẹ, tí ìmọ́lẹ̀ rẹ̀ wá tàn sínú ayé rẹ, ìmọ́lẹ̀ rẹ̀ tó tàn sínú ayé rẹ á wá ògo yẹn jáde. Ògo Olúwa ni, kì í tún ṣe ògo tí wọ́n jogún mọ́. O gbọ́n tí mo wí, àní ògo Olúwa ni, kì í ṣe ògo tiẹ̀ mọ́. Ayé ò sì lè paná ògo Ọlọ́run rárá, ipá àwọn ò ká. Kò sí panápaná kan tó fẹ́ pa òṣùpá lókè, tó fẹ́ paná òṣùpá rárá, kò ṣeé ṣe. Kò sí panápaná kan tó fẹ́ paná òrùn rárá, èè ṣeé ṣe. Gba tí mo sọ fún ọ gbọ́, kò sí ènìyàn kan tá a bínú obìnrin tàbá fẹ́ gbé jáde, ibi òwú kó ti gba agbára òkùnkùn rẹ̀, kò lè rí náà ògo tọlọ́run pa. Bẹ́ẹ̀ ni, kò lè rí náà ògo tọlọ́run pa. Ìwọ ni kó padà wá sọ́dọ̀ rẹ̀, gbà á lólúwa àtolùgbàlà rẹ, yóò daṣọ ògo rẹ̀ bò ọ́. Ọ wàá máa gbé nínú ògo oore ọ̀fẹ́ rẹ̀, ọ máa ṣayé, ọ máa sọlá, ọ tún wá gùn lẹ́mìí, ọ tún rọ́lá lò, ọ sì rí rere ṣe. Gbà tí mo sọ fún ọ gbọ́. Bẹ́ẹ̀ ni, gbà tí mo sọ fún ọ gbọ́. Ìwé Jóòbù sọ, ó ní àwa ti dán wò, bẹ́ẹ̀ lórí, gbà á gbọ́ fún ara rẹ ni. Gbà tí mo sọ fún ọ gbọ́. Bẹ́ẹ̀ ni, tó o bá ti padà sọ́dọ̀ rẹ̀, tó o tọ̀ wá, ògo rẹ̀ ni wàá máa lò. Ògo tiẹ̀ tó sọnù yẹn ò tiẹ̀ ní ná ní ẹ̀ mọ́, torí ògo Olúwa gan tó tóbi ju ògo tiẹ̀ tó ń wá káàkiri lọ. Má dára rẹ láàmú, má ṣáà padà wá sọ́dọ̀ Jésù Olúwa, kó o fayé rẹ fún un, yóò sì yọ̀ǹda ògo tuntun fún ọ. Ó wàá ráyè rẹ ṣe, ọkàn rẹ yóò sì balẹ̀. Ó yá jẹ́ á gbàdúrà. Mo sọ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́. Ó dá gbọ́ eléyìí bí wọ́n ti ń fi hàn mí tó ń sọ fún mi, bóyá wọ́n ní o, bóyá lòmẹ́sì tún ni. Wọ́n ní kòtò kan bẹ lé bàbá rẹ, ògo ni máa ń gbé mì. Níbẹ̀ ni wọ́n ń dájọ́ ògo àwọn ọmọ ológo tí wọ́n ń bínú ilé yẹn sí. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀jẹ̀ Jésù ó yá kó dí kòtò náà pa. Nítorí tẹ̀yìn tí wọ́n ti gbà kọ́ o, ṣùgbọ́n nítorí àwọn ọmọ ológo míì tí wọ́n ń bí nínú ilé yẹn, kán má bàa rí kòtò yẹn gbé sí mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó dí kòtò yẹn pa. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Ibojì tó ń gbé ògo mì nínú ilé yín, Ọlọ́run ẹ̀mí mímọ́ kó rán àrá wọnú ibojì yẹn, torí ẹ̀mí kan ń bẹ nínú ibojì yẹn tó jẹ́ pé ògo ló ń jẹ tiẹ̀. Ògo àwọn ọmọ ìdílé yẹn ni wọ́n fi ń bọ́ ẹ̀mí yẹn nínú ibojì tó wà. Lórúkọ Jésù, àrá Ọlọ́run kó la ibojì yẹn kọjá. Àtẹ̀mí àti agbára tí ń bẹ nínú ibojì yẹn, àrá Ọlọ́run kó fọ́ túútú. Ẹ̀yin ènìyàn wọn ó yá gba ìtúsílẹ̀. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ògo tó nílò fún èyí tó kù láyé rẹ lẹ́yìn ìgbà tó padà síwájú Olúwa yìí, lórúkọ Jésù, àánú yọ̀ǹda ògo yìí fún ọ. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, àánú Jésù ó yọ̀ǹda ògo yìí fún ọ. Oore ọ̀fẹ́ wá ayé rẹ rí, adáṣọ ògo ńlá bò ọ́, adáṣọ agbára bò ọ́, adáṣọ àánú bò ọ́. Oore ọ̀fẹ́ fọ̀hùn lókè, oore ọ̀fẹ́ fọ̀hùn sókè, nítorí rẹ oore ọ̀fẹ́ fọ̀hùn sókè. Àánú yìí ò ní gbẹ, bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Ọlọ́run kó rántí rẹ fún rere, Ọlọ́run kó rántí rẹ fún rere, Ọlọ́run kó rántí rẹ fún rere. Ẹni tá a ti fi sí ayé rẹ hàn, tí ó tọ̀ ọ́ wá, tí wọn ò fi mọ̀ pé ọ̀rá yé wa, lórúkọ Jésù yá lọ bá a pàdé. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀mí tẹ́ ń bẹ nínú rẹ tí ayé ti yà ní adití, tí ò jẹ́ kó òòrè ti gbọ́rọ̀ nígbà tí rere ń bọ̀. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ó yá kó là á létí.
wọ́n ti sọ di afọ́jú, kò jẹ́ orí náà rí ọ̀la, wípé rere sì wà lọ́la. Ọwá ti tara rẹ fún ikú nírú àsìkò yìí. Wọ́n fi ń pè ọ́ ní ẹrú ikú. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ, a ṣí ọ lójú kọ́ ọ lè bá rí rere tí ń bọ̀. A ṣí ọ níyè sí rere tí ń bọ̀ yóò dé tán, ó tẹ̀ ọ́ lọ́wọ́, ẹ̀mí rẹ yóò lò ó, ayé ó sì kú ọ kú oríire. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín lórúkọ Jésù. God bless you.